gbọ́ oríṣiríṣi láti rí. We have seen, we have heard, we have witnessed. Ẹlòmínú yín ò ní wedding pictures nítorí photographer disappoint am. Bẹ́ẹ̀ni naming ceremony ẹlòmíì photographer yìí ti jẹun lọ sórí bíi tẹ́dẹ̀. He forgot to take good pictures. It is not even in record pé ẹlòmínú yín gan ẹ ṣe birthday rí. Nítorí you dey do àròrò. Stinginess of paying a good photographer. Ṣùgbọ́n ẹ wá gbọ́. Mo ní ẹ wá gbọ́. Have you heard of Opsi Imagery Studios? Àwọn ilé iṣẹ́ baba ńlá photography and they snap good photos. Woswobi for your naming ceremony, birthday ceremony, wedding or burial ceremony. Contact Opsi Imagery Studios. You can send them a DM at Opsi_imagery or you can locate them near Washington DC. And they are available to travel in any state in the USA. You can put a call through to them on this number 120-2413-0750. Orí iwájú ni bàbá Èkìtì ré sí. Ayán lọ ayán bọ̀ ó kó sí ẹlẹ́nu. Yorùbá ló tún sọ̀rọ̀ ló fi òwe sínú ẹ̀. Ó ní sọ̀ní láàrin òbí ní pàkúrọ̀. Ẹ̀yin tí ẹ bá gbọ́ Yorùbá ẹ wá fún mi igi Yorùbá ló wà ní bíbá ilé ni. Èèyàn tó bá tẹ̀tẹ̀ fẹ́ gbọ́ Yorùbá kó wá sí ọ̀dọ̀ mi níbí kí n kọ́ ní òwe Yorùbá torí gbogbo yín ẹ̀ka ń gbéra yín ní Yorùbá ẹ̀ gbọ́ fún òwe. Yorùbá tún sọ̀rọ̀ ó tún fòwe sínú ẹ̀ ó ní ìrírí sí nìsọ̀ni lóko. Ìwé èèyàn máa fún gbogbo èdè fún ẹ. Ìwọ gbọ́ fún Yorùbá tún sọ̀rọ̀ ó tún fi òwe sí. Ó ní tí kúrẹ́ ò bá pani túndé ò lè pànìyàn. Ìdójú ọ̀rọ̀ Yorùbá sọ̀rọ̀ ó tún fòwe sínú ẹ̀. Yorùbá ń pòwe nílẹ̀ yìí o. Wọ́n tún pòwe wọ́n ní wèrè tó kara ìwo ó ń bọ̀ wọ́n kara ẹ̀ jẹ ṣé kò sára ìwo mi o. Yóò fẹ́ wàhálà fún ẹ̀mí mi o. Yorùbá tún sọ̀rọ̀ fòwe sí kí n tó máa tẹ̀síwájú torí ọjọ́ ìbí ló ń dọ́gba fún wa lẹ́yìn pẹ̀lú àríyá wíkẹ̀ndì. Wọ́n fi òwe kan sí. Ó ní kúrú náà ní tán lára ọmọ ọba kó má lu Rasaki kan pa. Ẹ gbọ́ fún òwe ni. Yorùbá pòwe nílẹ̀ iṣẹ́ ó tún pòwe tó tún dùn fún mi gágágágá. Inú mi dùn tí mo gbọ́ Yorùbá o. Èèyàn tí ó bá fẹ́ gbọ́ Yorùbá kó mú ìwé ní ìsìn kó mú báìlò kí n gbé ọ̀rọ̀ Yorùbá fún gangan kó dọ́gba fún gangan. Yorùbá sọ̀rọ̀ orí ojúlówó ọmọ tó lóyún ìdodo lè dájí ara. Yorùbá ló pòwe fún ẹ kì í ṣe fún èkú o. Mo ò tí ì pòwe fún èkú fún ẹ ò tí Yorùbá ni wọ́n ń pa fún ẹ lọ́wọ́lọ́wọ́ o. Yorùbá tún sọ̀rọ̀ ó tún fòwe tí ó ní àgbà wá búra bí wèrè ò bá ṣe é rí. Ẹ̀yin ò gbádùn fún èkó ọ̀rọ̀ Yorùbá fún ẹ̀rí. Yorùbá pòwe gan nílẹ̀ yìí o torí àgbàtí èmi dé Ilé Ifẹ̀ mo wá lọ sí Ọ̀yọ́ mo wá bẹ̀rẹ̀ sí gbọ́ Yorùbá mo wá bẹ̀rẹ̀ sí kọ sílẹ̀ mo kọ sílẹ̀ tó dọ́gba fún mi gangan. Yorùbá tún sọ̀rọ̀ ó ní ilé là ń wò ká tó lẹ́ẹ̀ tiẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ torí èèyàn máa sọ pé ilé là ń wò ká tó sọmọ lórúkọ kò dọ́gba fún
ẹ̀ ní bó ilé yẹn tó jáde. Ní báyìí Àràjà Mùsùlùkùn Àràjà Mùsùlùkùn a fẹ́ gé àkàrà òyìnbó yìí ní báyìí. Samek Entertainment ló gbé ègún wá sílẹ̀ yìí o torí ègún sọnù wọ́n sì tún wá rí ègún yìí nínú Amẹ́ríkà níbi tó dọ́gba fún mi gangan ni. Mo ti gbé wàhálà jẹ sí Maryland mi báyìí, mo gbé wàhálà jẹ lọ sí Baltimore, mo gbé wàhálà jẹ lọ sí North Carolina, mo ti wá débi ní báyìí. Samek Entertainment máa bọ̀ níbi tó wá ní kéèké ká wá gé àkàrà fún òyìnbó náà. Torí Àràjà Mùsùlùkùn Àmọ̀tẹ́kùn dọ́gba kò sí ọ̀. Samuel ti ó jẹ́ ẹjọ́ yẹn ní gbogbo ẹ̀ lábẹ́ wẹ̀ papọ̀ lẹ́nu. Ọ̀túnba Máyégún Àmọ̀tẹ́kùn of Yorùbá land aláṣẹ bá jábàtà arápálẹ̀ gángan gbogbo ẹ̀ la máa kó fún ẹ lẹ́nu. Àwọn ọba ní àjágbà kò ní bàjẹ́ fún kẹsẹ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ni iwájú ló máa lọ. Ìyá tó bá ní kò ní dọ́gba fún ẹ kò ní dọ́gba fún onítọ̀hún náà ni. Ìdodo ọ̀rọ̀ ni mo sọ fún ẹ yẹn. Ní báyìí Samuel ìwọ nìkan kọ́ ló fẹ́ gé kéèkì yìí. Ṣé ìwọ nìkan ló fẹ́ gé ni? Àbọ̀ rò pé kò dọ́gba fún orí mi ni. Ebi wọn ló ń ṣe kiri. Yẹtúndé máa bọ̀ fún ẹ níbí báyìí wá gbé kájọ wá kéèkì náà kó dọ́gba fún àjàre ká tètè kúrò níbí. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ gbé ìgbárùn jẹ fún mi níjọ́ tí mo wá sí Tamak kò ní bàjẹ́ fún kẹsẹ̀ tí yín o. Ó máa dọ́gba fún yín gangan ni. Orí ti tóbi ju fìlà lọ ni. Ẹsẹ̀ sún síwájú bàtà sún sẹ́yìn orí tóbi ju fìlà lọ kò sí wàhálà. Ìwọ ni kò kọ́kọ́ gbé ọwọ́ ẹ̀ sí báyìí. Ó ti dùn. Ọ̀túnba ó jẹ̀ṣẹ̀ Ọ̀túnba ni Ọ̀túnba oyè kí ló ní ọjà náà. Ṣé láti Ọ̀yọ́ ni. Tí má ti gbé orúkọ bàbá àti ọmọ ní o àti ẹ̀mí mímọ́ láàfin gé kéèkì yìí báyìí orúkọ náà la fẹ́ fi gé. Ẹ má ọ̀ní ta ló mẹ́gùn wá ta ló mẹ́gùn wá ọmọ burúkú lọ́mọ yẹn ọ̀ní gánà gàngàn ta ló mẹ́gùn wá ṣé kò jẹ fún ènìyàn ni kó gbé sùúrù jẹ fún ẹ o. Ní orúkọ bàbá Máyégún Akínmátìkì. Ṣé o lè wọ jíìsì? Jíìsì náà lọ́wọ́ yìí jíìsì àwọn Ọ̀yọ́ lọ́wọ́ yìí ọba tá Àmọ̀tẹ́kùn yìí. Ní orúkọ bàbá Kamaraman ẹ ti kíá o àti tọmọ àti tẹ̀mí mímọ́ ìwúwa ẹ bá mi pàtẹ́wọ́ fún Ọ̀túnba Máyégún ẹ pàtẹ́wọ́ fún àti Àmọ̀tẹ́kùn worldwide international ẹ bá mi pàtẹ́wọ́ fún ó yá yé wàá ṣe púpọ̀ ọdún láyé o orí akọ́kè wàá ṣe púpọ̀ ọdún láyé. Kótó nípa màmá kọrin lọ Lábísí Pẹ̀tẹ́yà ni orúkọ tèmi. Èmi ni mò ń gbé ìgbárùn jẹ fún yín tẹ́ bá ń gbádùn mi lórí mi jọjọ orí rédíò àti tẹlifíṣàn ní Nàìjíríà. Mo ní kí n kà wá báyìí ṣe ìgbárùn díẹ̀ ní àdúgbò yìí mo ti wá fún ẹ níbí. Mo fẹ́ gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà níbí àtẹ̀mọ́ Áfíríkà. Àdúrà mi ni pé kò ní bàjẹ́ fún kẹsẹ̀ ti yín o. Ẹ ti àmì o. Ẹ máa lọ rí ẹ máa bọ̀ rí o. Nígbàrọ̀ Ọlọ́run gbogbo wa la máa jọ kó wèrè oko délé o. Ẹ jàmí. Kò ní bàjẹ́ fún kẹsẹ̀ tiwa ayé Valentine wà yìí. Oyè Wálé Yọ̀síyọ̀ ó ti fún wa ní ìgbàlù mọ̀ ń gbádùn fún orin ẹ̀ mo wà ní kọlọ́sáìdì bẹ́ẹ̀
ó ń dọ́gba fún mi látẹ̀kan a tún wá bẹ̀rẹ̀ orin náà ní ìsìn lójú pálí ẹ ṣe. mo ní àdúrà kan tí mo gbà fọmọ Ẹkúndayọ̀ kò gbó kò tán kò pẹ́ fún wa ìgbésí ayé má bàjẹ́ nínú owó láńlá Sámẹ́kù Apẹ́láyé. Kò gbó kò tán kò pẹ́ fún wa ìgbésí ayé má bàjẹ́ nínú owó láńlá Sámẹ́kù Apẹ́láyé. Oya ṣe mí nìyẹn kí n gbọ́ ewé rayò ewé tún ẹ̀ṣẹ̀ o ìtún ló ní kan tún ẹ̀ṣẹ̀ sámẹ́ ìfà ló ní kan fà ẹ̀ mọ́ra ogun àtàrí ogun mẹ́kàn ká bàbá ogun mẹ́kàn ká wàásẹ̀ orí túmọ̀ ẹnu gbogbo ọ̀nà tí túmọ̀ ẹsẹ̀ o sámẹ́ ìmọ̀ tó mọ̀ jọ ìmọ̀ ẹni ni wọ́n fi dálẹ̀ kọ́ ń bá ló gbẹ́lẹ́mọ́ sámẹ́kù wá fi jóye yẹlẹ́mọ́ kọ́ ń bá lọ gbé fèrè wá fi jóye yẹlùkọ́ kọ́ owó wọn bá tẹ̀gbẹ́ o sámẹ́kù wá fi jóye yàrá rẹ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ ọkọ̀ yẹkúndé àwọn àjọ pẹ̀ wọ́n ẹ̀ mọ́ òjòkó jẹ́ wọ́n wá Akíntọ́lá Akíntọ́lá ọkọ̀ òkú Sámẹ́kù wọ́n pa kí ọjà o ìyẹjọ́ ọmọ ọjà arábọ̀bá o wọ́n pa jìnnà fàdájẹ́ ẹjọ́ mọ́ bá ti jẹ́ bùmírí Sámẹ́kù olùgbòlùgbọ̀rọ̀ ayégún lólóde ọ̀hún o bó o bá ṣe méjì yẹ tó o bá ṣe méjì yẹ yasiti bó o bá ṣe méjì yẹ ọkọ ìyá Jésù tó o bá ṣe méjì yẹ Sámẹ́kù náà dáríjọ́ wí àgbẹ̀dìkú gbọ́wọ́ ọwọ́ ti ṣìgìdì bá gbé àgbẹ̀tì ló máa ń gbé ayọ̀ ti láyé wúrẹ́ Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀ kó má gbàgbé ọ̀rọ̀ dájọ́ sọ. Ọlọ́run dákun má padà lẹ́yìn Sámẹ́kù kó má gbàgbé ọ̀rọ̀ dájọ́ sọ. Ìrèdè ìrèdè ooo Sámẹ́kù olówó orí ètò ìjẹ́wọ̀n fẹ́ẹ́ kò fi ẹ́. Ìrèdè ìrèdè ooo. Ọ̀sà oníjẹ́ ọ̀tẹ̀ o, Àmọ̀tẹ́kùn máa wọlé o, èèwọ̀ lédè. Àmọ̀tẹ́kùn máa wọlé o. Àmọ̀tẹ́kùn gbogbo bẹ́ẹ̀ ìlà àmọ̀ kíákíá o. Ẹ̀dùnkù mi máa wọlé o, èèwọ̀ lédè. Ẹ̀dùnlé mi máa wọlé o. Ayọ̀ báyọ̀ ìkọ́lé. Olè lúbọ̀ tún ṣọ́gà mi yìí, wọ́n fi ẹ̀kí ìgbòyọ̀ sí ọlọ́mọ. Ayọ̀ ọlọ́bàyọ̀ máa ń wọlé. Ọmọ alájú ìmọ̀ òkè ẹ̀yọ̀ sí àmì yìí. Ọmọ Ẹkúndayọ̀ kọ́ túlẹ̀ ẹ̀ṣọ̀ sọ́kì ẹ̀. Olówó orí ètò rẹ̀ ìgbéyàyà bàbá. Àánú ọlọ́kọ̀ máa láìpẹ́ o. Ọmọ lájú yín wò máa pè é ìtọ́jú fún mi ọmọ pè mí yìí o oníyọ̀ sí ní ọ̀nà gbọ̀ngàn. Ìrèdè ìrèdè o Àmọ̀tẹ́kùn máa wọlé o ṣé wà lédè Àmọ̀tẹ́kùn máa wọlé.
àgbò sọ́kà mi yan àwọn báyọ̀ báyọ̀ mo gbà fún ẹ̀ tó. Gbogbo olórin tó mẹ́mí ẹ̀sùn mi sí mi ọmọ tó pẹ̀ láàrún mi. Yọ sí omi nítorí àmọ̀tẹ́kùn mi yo. Àmọ̀tẹ́kùn gbogbo mẹ́rìnlá nídìílé tó kù. Mo ní gbogbo olórin tó mẹ́mí. Ọkọ̀ yẹn tún dé ń mi mọ́ kí ẹ kiri ìyẹ̀wò àyà bàbá. Àyà kùnà àyẹ̀wò mo bá fẹ́ tó so. Ìrèdè o. Ìrèdè o. Ẹkún dayọ̀ lóhùn lóhùn. Ìwọlé dé. Ẹkún dayọ̀ lóhùn lólẹ̀wò. Ọ̀pẹ̀ wù mí. Mo kí ẹ kí ẹ̀kọ́ ọ̀yá wa ni. Àmọ̀tẹ́kùn gbogbo mẹ́rìnlá nídìílé tòkó. Ṣẹ́gbà bẹ́ẹ̀. Mr. Jojo. Ní ọmọdé báyọ̀ mí o. Wọ́n ní kí kíákíá ọmọdé báyọ̀. Ọmọ ẹkùn dáyọ̀ lórí kíá. Alájà kárí ìjà tù wọ́n ní kí kíá. Ó kíá kí ẹ̀wọ̀n ayababa. Ayabala fi mi ọ̀yọ́ nílé. Kárí ìjà tù. Mo kíá kí ẹ̀ máa máa wá. Ìrèdè o. Ẹkún dayọ̀ lólẹ̀ o. Ẹkún dayọ̀ lólẹ̀ o. Aya rẹ̀ lọ́dún náà kọ́ mo gbà fún ẹ̀ tó màmá. I'm a blessing. Mama Emmanuel mi. Mama Samuel Junior. Ọmọ olóòdù ẹ̀ kí yín o, òdo ọmọ nílà méjì, fi sójú ṣe yẹ o, mo kí ẹ kí ẹ máma wá. Àyà ọmọ wọn lòdò ẹ̀ kí wọ òdo. Àdúrà kan tí mo gbà fún ọmọ ẹkùn dayọ̀ kò tó pẹ́ fún wọn. Ìgbésí ayé bàbá jẹ́ nínú wọn ńláńlá ẹkùn dayọ̀ sí. Where's that guy? Àdúrà kan tí mo gbà fún Sami promotion kò pẹ́ fún wọn. Ìgbésí ayé nínú wọn ńláńlá Sami kò wá gbọ́lá. Bóyá congratulation ẹ̀ ọjọ́ yẹ o.
sanwó sámẹ́ ṣọba ọmọ tó jọ láàrùn tó bá mọ bí kí yẹ ọmọ yìí dá ọlọ́pàá àánú ọlọ́run kó bá rà bá lọ ìtọ́jú ká àbírù dáadáa tó bá rà bá ní mọ bí kí yẹ ọmọ bàgbà tọ́lú ọmọ òun lọ́dọ̀ méjì ọmọ bá ẹ̀bà wọn ní ó bá rà wò kọ́ ọmọ rárá bá rárá wò kọ́ ọmọ. Yẹ́sìdí brọ́dà tèmi ọmọ brọ́dà rọ̀ mi. Samek Entertainment. Olórin tó ń bẹ mí ẹ̀sùn mọ́ mi sí mi. Alẹ́ láti bá Samek ṣe nǹkan lórí olórin ni. Olórin tó ń bẹ mí. Méjì sùpẹ̀rẹ̀ lórí mi. Sùnmọ́ mi sí mi. Méjì sùpẹ̀rẹ̀ lórí. Ẹ̀sùn mọ́ mi sí mi. Ìdókò bíyà mi. Ìmọ̀ ilé ẹ̀kọ́ wà mí. Ẹ bá mi kí wù mí. Ọmọ nílá méjì ọmọba ọmọ kábíyèsí alábàbí lọ bá máa pa tó tóbi yàrá kílẹ̀ ń fọ́ ọmọ bá gbé ọba ò ọba láṣẹ ọba. ẹkún dayọ̀ ọba tó tóbi àrò. Again.
sì máa bá ẹ kọ́ lọ. Mo máa bá ẹ kọ́ lọ. Ìtàlù mo máa bá ẹ kọ́ bẹ́ẹ̀tì. Mo máa bá ẹ kọ́ bẹ́ẹ̀tì. Àbí ẹ̀ṣẹ̀. Mo sì máa bá ẹ kọ́ mọ́. Mo máa bá ẹ kọ́ mọ́. Mo máa bá ẹ kọ́ bẹ́ẹ̀tì. Mo máa bá ẹ kọ́ bẹ́ẹ̀tì. Àbí ẹ̀ṣẹ̀. Ẹ má yẹ pẹ́lẹ́. Ìtàlù lọ́dọ̀ mi. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó àṣẹ o. Bàbá fọ́ làbò mi. Ọmọ ojú àrèdè màmá mi. Ìtàló connection mi mo kí ẹ síbí. Ẹ má yẹ pé ìtàló lọ́dọ̀ mi. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó àṣẹ o. Bóyá ọlọ́jọ́ ọlọ́jọ́. Ọlọ́jọ́ ló sọ wẹ́. Ìtàló tún ti dé. Tó bá bá ẹ̀ dẹ̀ náà, ọmọ náà mo bá òde. Ó ní gbogbo bàbá tí wá ní. Ìtàló connection mi. Ṣáma gbẹ́sẹ̀ ló gbọ́gbọ́ ní. Àwọn ọmọ ráfà tí wá ní. Bóyá torí mọ́ ráfà ó yá. Àyè tó tó àyè. Àtàmọ̀ra. Àyè tó tó àyè. Àtàmọ̀ra. Ìgò òwúrọ̀ pẹ̀lú òwúrọ̀. Wọ́n sọ lọ́sọ̀. Ìgò sọ́ọ̀ pẹ̀lú òwúrọ̀. Wọ́n sọ lọ́rọ̀. Àyè tó tó àyè. Wọ́n sì tó ra o. Àyè tó tó àyè. Àtàmọ̀ra. Àyè yìí lè o. Àyè yìí. Ìtàló kọ́lẹ́sọ̀. Ọlọ́jọ́. Ọlọ́jọ́ mi bẹ̀rẹ̀. Ọlọ́jọ́ mi. Ayé yìí lè o. Ayé yìí. Àyàkámọ̀ra o. Àyàkámọ̀ra o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èèyàn ní sọ́wọ́. Èèyàn ní sọ́wọ́. Ọlọ́jọ́ sọ́wọ́ ni o. Èèyàn ní sọ́wọ́. Ìtàló sọ́wọ́ ni o. Èèyàn ní sọ́wọ́. Baba princess, Baba Tunde, Baba Jide, Sama fẹsẹ̀ ní kòkó ní. Òun máa lára sí wọ́n bá ẹ ní ilé alára. Òun bá ẹ jòrò sí wọ́n bá ẹ ní ilé ajẹ́rò. Òtúbà, òun bá ẹ jòrò sí wọ́n bá ẹ ní ilé ajẹ́rò.
máa fẹ́ tayé. Ọ̀tún láyé mo bá lò nínú. Àwọn ti tẹ́ ní òdó ẹbí ògùn amúnadé ìṣòlè. Òdó àgbọ̀ òdó amúnadé ìṣòlè. Òdó amúnadé ìṣòlè. Ẹni mo bá lò lórí ọ̀tún bá ìgbọ̀fẹ́ ọ̀tún bá. Ọlọ́lá
bóyá ọlọ́lá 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 mo bá ròde kí ni mo wí sẹ́ ọlọ́lá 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 mo bá ròde látúndé mo kì í ẹ̀ dáadáa. Fún mi láyọ̀ kò kí ẹ orékè lẹ́wọ̀n fún mi láyọ̀. Fún mi láyọ̀ kò kí ẹ fún mi láyọ̀ kò kí ẹ dáadáa. Ẹ jẹ́ ká lọ sí òbí kan náà dàwọ́ lórí àdúgbò tó máa lọ bẹ́ẹ̀. Fún mi láyọ̀ pàápàá fún mi láyọ̀ ayọ̀ ìgbàlà tí mo fẹ́. Lórí àdúgbò tó máa lọ bẹ́ẹ̀. Fún mi láyọ̀ ayọ̀ ìgbàlà tí mo fẹ́. Fífún mi o, kò tí ì lọ. Fún mi o, kò tí ì lọ. Fún mi láyọ̀ pé gbogbo ni, àwọn mi láyọ̀ bébì. Fún mi láyọ̀ kí n wá ní. Ọlọ́jọ́ ìbí mi ń fẹ́ bá o. Fún mi láyọ̀ kí n wá ní. Ọlọ́lá kò bá rò pé wọ́n bá wà. Fún mi ti. Fún mi láyọ̀ bàbá. Ọlọ́lá yóò kó bá lọ lè ju wa ní. Fún mi láyọ̀ tó ní tí mi ti wá ní. Fún mi láyọ̀. Ọlọ́run tó dá àwọn òkè ìbàdàn. Ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ jọ, kò sásìkò mọ́ rárá. Ó lé mo ní ti kẹ́nìkẹ́nì ló lè lọ bá lọ. Fún mi ló ní kí n máa kọrin o, ó ní kí n máa sọ wípé Ọlọ́run tó dá àwọn òkè ìbàdàn. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Tani wọ́n tún dẹ́gà o, bí mo ṣe máa bá mi bẹ̀. Tani wọ́n tún fi gbogbo ọ̀fẹ́ mi fún. Báyé wù sí ní ọ̀ tó máa yé jẹ lójoojúmọ́. Lọ́wọ́ tó gbé ọmọ òkè ìgbà rẹ̀, láyé ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́láyé lómi ìjòkó ti wá ní. Fún mi láyọ̀ mi àtàdà yìí lójoojúmọ́. Ẹbí fún mi láyọ̀ máa. Fún mi láyọ̀. Bàbá mi ló ga. Ayé ló ga ṣe. Ọlọ́run tí ò bá rí wo. Lọ́jọ́ àjíǹde ẹ pàdé mi o lálẹ́ Good Friday fídíòfídíò. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá. Ọlọ́run tí kì í yẹ mí jẹ. Kábíyèsí bàbá. Ọlọ́run tó dúró ti gbogbo wa pátápátá lọ́kọ̀ tá a fi ṣe Valentine. Fún mi láyọ̀ bèbí, owó mi dá, ò tí ì náwó mi rárá. Ẹ ṣe kan mi. Fún mi láyọ̀ bèbí, òrékè lẹ́fà. Kẹ́mi
tóbi ọlọ́run bàbá ọlọ́run tó tóbi ní ó tóbi ó ju ayé lọ ó kọ ayé ṣe àpótí kìí ṣe gẹ́gẹ́ bí tí yé lómi tèmi tí wọ́n ọlọ́run tó tóbi ọlọ́run bàbá ọlọ́run tó tóbi yàtí kí sọ́mi níbi kò sásìkò rárá ọlọ́run tó tóbi ọlọ́run bàbá ogun ọlọ́run tó ọlọ́run ṣe ibùgbé yàtí tí ó dá. Ọba ìṣà ó ti ṣe ọlọ́run tó tóbi ọlọ́run bàbá. Ibi tá ti mú kí yẹn wá kò lè yé wọn rárá o kò lè yé wọn. Ọlọ́láyé ló bá lọ bẹ̀rù ènìyàn ní gbọ́dọ̀ ní. Ọlọ́láyé mú bẹ́rù di ènìyàn ní gbọ́dọ̀ ní. Òyìnbó tó di táì tó wọ gold tó wọ sweet. Ẹ̀sìn yẹn ló ní tèmi tiwa ní. Mo ní Jésù ní gbàdán wọ́n. Gbàdúrà fún mi. Èmi máa bá sẹ́wọ̀n. Kì í sì ṣàkóná. Bàbá ṣíye méjì. Kó bójú wo mi. Ẹ̀rù tàbí tàbí. Báwo ni ṣe ìtàn lórí ní Jésù ọmọ ọlọ́run gbàdúrà mi. Wàhálà promo. Italiano bàbá ìkókó sábà mo lè máa rọra. Mo ní Jésù ọmọ ọlọ́run gbàdúrà mi. Jésù ọmọ orí mọ́ láúláú lágbóbá. Ìtàlù kọ́mọ́ máa ṣe láúláú lágbóbá. Wọ́n ní ọmọ sàbí yẹn kó jù díyẹn kó rè díyẹn. Ìtàlù bàbá ìkókó ọmọ sàbí yẹn kó jù díyẹn kó rè díyẹn. Torí ilẹ̀ gbọ̀ngàn dábọ̀ gbogbo pé a tètè jí lómi. Italiano bàbá ìkókó ẹ̀dúkú ọ̀tún bá bu àgbé ìwé paramọ́ orí kí ẹ orí tuntun jí ẹ kó lè jí ẹ ó yẹ ìtàló adé má ṣe rẹ kẹlẹ adé ìlú bẹ̀rẹ̀ kẹlẹ. Adé má ṣe rẹ kẹlẹ adé ìlú kẹkẹ ibi tí ẹlẹ́yìn gbogbo ẹ lọ pé mọ tí adé kọ́ àsanwó gbèsè. Ìyá kì í ṣomi ọbẹ̀ bàbá wà ní ìwọ. Bóyá táìlú, báyìí náà ni ó, báyìí náà ni ó, báyìí náà ni ó yàtọ̀ ìjìnà. Italiano. Ọba dèmi, báyìí náà ni ó, báyìí náà ni ó, báyìí náà ni ó yàtọ̀ ìjìnà. Mo ní báyà tó lánàá, ọmọ ní ẹlẹ́rù bẹ́ẹ̀ kọjá. Ọlọ́jọ́. Italiano wálé ọlọ́jọ́ ọlọ́dẹ̀ẹ́bí onígbọ̀nà yọ̀mọ̀ òdò ṣàmọ̀ lọ́jọ́ ọ̀gbẹ́ náà wá kọ́lọ́ bá tùtọ̀ mọ́ ọwọ́ wáyé rẹ̀ tó ṣe ń tẹ̀lé ọ̀dà yọ̀mọ̀ wálé ọlọ́jọ́ onígbọ̀nà yọ̀mọ̀ òdò ṣàmọ̀ ọ̀dà yọ̀mọ̀ wọ́n ní bíbí kò sálẹ̀ torí owó ọlọ́dọ̀ yìí sì jẹ́jẹ́. Wálé ọlọ́jọ́ yín mo bá rò dé o. O ṣe o. Wálé ọlọ́jọ́ mo bá rò dé o. O ṣe o. Yorùbá mi kí wálé ọlọ́jọ́.
wọn pèsè pèrò kádọ́wọ́ ẹgbẹ̀rẹ̀ bí ìpele ló pele sí lójoojúmọ́ ìdìbò bàbá mọ́nì. owó tí ó pọ̀ tí ò lè tán rárá infinitive money. ọlọ́jọ́ kò ní ẹgbẹ́ wa lè mọ̀ bọ́ wa lè mọ̀ bọ́. nítorí italiano mo ní àwọn ará wa làwọn ará wa làwọn. bàbá ìkókó bàbá bọ́lámù àkúwẹ̀wò àkúwẹ̀wò. bàbá nẹ́bí mo ní àwọn ará wa làwọn àwọn ará wa làwọn. torí ẹni tí bẹ bọ̀ lọ orí kò sọ fún mi bẹ́ẹ̀ tàbí má ṣàṣàlàyé. tó gbá gidigidi òun gbogbo lọ́wọ́ orí. Eki Italiano bàbá dẹ́bí bẹ́bí mi ọ̀nà ìdánwò sí. Italiano wọ́n ní yìí máa ń sọ̀rọ̀ tó láyé. ọlọ́jọ́ mẹ́sàn-án owó ni olówó transfer ẹni tí ò bá mọ̀ ní òun lọ mú owó yá. Báyìí ọlọ́jọ́ olówó tó ṣe gbogbo tó yàtí ó jọ wọn sáré gbà. Àwọn ará wa làwọn ará wa làwọn. Jerusalem, wọ́n tún lórí wọlé. Wọlé mi. Ìṣeré mọ́sù, àwọn eléyìí, Tom Nadu, wálé ọlọ́jọ́. Ìwọ́n ti mọ̀lé competition. Ẹ̀jẹ̀ wálé bọ̀bọ̀, wálé bọ̀bọ̀. Oyún ọ̀lẹ́ mo ní ìtìyà ní ìtìyà o. Ìwọ̀n kò dára wọ́n sí ibi ìrọ̀lẹ́. Wálé ọlọ́jọ́ ìtìyà ní ìtìyà. Ìwọ̀n kò dára wọ́n pé ìjọba kò sí o. Ọwọ́ rẹ̀ bàbá òkú rẹ̀. Wálé ìtìyà ní ìtìyà. Ìwọ̀n kò dára wọ́n sí ibi ìrọ̀lẹ́. Wọ́n sọ wọ́n sálẹ̀ ọdún mẹ́rin yìí. Alábẹ́sẹ̀ sáájú ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ tó ń darí ọlẹ́ ọkọ̀ yé bí ẹbí. Wálé ìtìyà ní ìtìyà. Ìwọ̀n kò dára wọ́n sí o. Wálé ọ̀rẹ́ bàbá òkú rẹ̀. Bóyá wọ́n ní ayé ìjọba òun ẹ̀ tọ́ mọ́ níyà. Wálé ní ìjọba òun ẹ̀ tọ́ mọ́ níyà. Wálé orí ló bá ṣàlẹ̀. A ní kọ́ ìsì àbùkù tọ́lẹ̀ tà sórí lọ. Àbùkù tọ́lẹ̀ tà sórí lọ. Lọ́wọ́ ní. Bóyá nítorí wálé. Lélelélélélélélélé. Ẹ̀kí ló lè ní ọmọ fáwẹ̀. Àwọn èèyàn kan lálẹ́ wọ́n lọ́lá tí mo rí. Wọ́n lójú Sáré Rẹ́là. Wọ́n lójú wá ń ṣe wá ń ṣe. Lélelélélélélélé. Àyànfọ́ lọ́dẹ̀ ìjẹ̀dá ló kọ́kọ́ ṣe kíkí láńtẹ́. Ẹ bá ti rọ́pẹ́ lẹ́lẹ̀, ẹ máa bẹ́rí. Somebody tún lè ṣe somebody dá lérú. Àyànfọ́ lọ́dẹ̀ mo ní ìwà tún lè ṣe somebody dá lérú. Táyé lórí tẹ́ḿpò kó wáyé ẹ̀jẹ̀ kì í torí ọlọ́run ọba.
Ẹ̀yin ọ̀la ni ìdèlú orí ìdèlú wà lọ́wọ́. Bíbí àwọn tí lórí sálẹ̀ wọ́n ti lórí wọlé. Bíbí nàtọ́ sí kẹ́sì gà. Àyè tí mo wọ́n fi wá jẹ́lá. Mo ti ṣe nǹkan ní pẹ̀lú ràpàdà. Mo ti fi fún ẹ̀mú pẹ̀lú àgbàlagbà. Bàbá ti ṣe lérí oníbàárẹ̀. Mo ti lọ mọ́ yín lọ́wọ́ ẹ̀rí mi sí ẹ̀ bá lọ bẹ̀rù. Mo ti bá wọn dé ayé. Mo ti fún ọ ní mọ́tò. Mo ti bá wọn dé ayé. Ríbí mo ti wọ̀ ọ́. Àwọn ti jẹ́ táyé. Mo ti bá wọn dé ayé. Ríbí wẹ́n wọ́n ní ìsàjẹ́ gẹ́gẹ́. Ìsìnkú àti òkú. Àwọn ìlú gẹ́gẹ́. Mo jẹ́ ní ọ̀nà ìgbẹ́. Aṣàpọ̀ dúró lọ́kọ̀ mi. Ṣòro ríbí ṣiṣẹ́ tẹ̀lé. Ẹni ìwé di àgbẹ̀. Ẹni ìjà àgbẹ̀. Bíbá yege. Jíde fún mi bá yege. Ókè. Èmi lọ́kọ̀ mọ́ni mo ti mọ ríbí. Èmi lọ́kọ̀ mọ́ni mo ti mọ ayé Fọládébí. Bíbá èmi lọ́kọ̀ mọ́ni mo ti mọ Àmọ̀tẹ́kùn. Èmi lọ́kọ̀ mọ́ni mo ti mọ Ẹ̀lúkù. Ọ̀tún máa fi wá lóye. Gbogbo exclusive number tí mo ní. Àwọn tàlàbà máa jọ̀bọ̀jọ̀bọ̀ jìgìjìgì jọ̀bọ̀jọ̀bọ̀. Ọmọ tí ṣàpẹ̀pẹ̀ tóbi ọ̀rọ̀ bá àbẹ̀wò ní Ghana àbẹ̀wò ní Bùnásì ọ̀rọ̀ bá yẹ kó bá rò. Bóyá nítorí ọ̀rọ̀ bá akẹ́tẹ̀kẹ́ àbẹ̀bíṣà ìgbà ọ̀kìkì mi náà ẹni tán ṣọ̀rọ̀ náà ṣìkà kiri I see the back, I look it down. Didn't like the sunny flash. Don't give me that, kiss it out. Stop me to love our ways. You must be my lady. What about, oh yeah, you drive me crazy. What about, and this baby's speaking. I see what's up, baby. We see. She got me my son. The way you take it, you can't do it. How you get it? Down your body, that's fine. Down you take it, it's fine. Down your body, that's fine. We are just go. I'm on the way to go. I am me, we are there. I'm on the way to go. Just go. Just go. Da-da-dee-da-da. Da-da-da-da-da-da. Da-da-dee-da-da-da-da. Give up. Da-da-dee-da-da. Oh, your morals. Just what this and what we gonna show you. But you keep me started now. Raising your revolution. But you keep me started now. We are big feet. And together, don't wanna see it anybody. But anyway, I'm together. Don't wanna see it anybody. Together. Alright. Okay, get in the detail, I know. Get in the detail, oh baby. Get in the detail, I know. Get in the detail to you. Get in the detail, I know. I'll let you know. Get in the detail, I know. Get in the detail. What have you done to me? I mean, you got the jail, I know. What have you done to me? I mean, now to this woman. I'm more than you make you. I like it. What have you done to me? Show me one back at the back. Oh, what the world is about. You can never turn on the beat. You can never turn on the bottle. I get to go back. Go say it. I want you to do for the child. Yeah, we want to do that. I said, you back for the
Látúndé. Alálàlálàlálálá. Iṣẹ́ Olúwa ayé ẹ má tù ú rárá. Swear. Ẹ̀mí Ọlọ́run náà ìyẹn kò ṣe fara wé. Orí òmùnú mi dùn, òun ayára gàdá. Èmi ò lè ṣe kẹ́mi bàbá mi. Látúndé mi sí ọmọ ṣáàkiri. Sọ̀tọ̀ díẹ̀ kékeré nítorí Látúndé mi sílvà. Àwọn Tàmọ̀tẹ́kùn Àtàyè Association number 14. Ọ̀rọ̀ tí oríṣiríṣi iṣẹ́ ló lọ níbẹ̀. Iṣẹ́ Olúwa ayé ọmọ tù ú rárá. Àwọn eléyìí àti mọ́ra wọn látọ̀dọ̀ tó ti pẹ́. Tèmi wọ́n tún kó wọlé wọ́n sanwó tazití. Àbùjí ni tóbi olókùn, àbùjí ni tóbi ọlọ́sà. Àwọn ṣáṣá ń lọ pé àkùnrin òkè bẹ̀rẹ̀. Aya Peters, mo rántí. Èrò bá mi kí Ṣọlá bèbí Ṣọ́lì. Aya Peters, owó lè gbé lẹ́wà. Ṣàmẹ́jọ́ síbi tó ń wẹ́. Látúndé lórí ọmúnú mi dùn. Mara ya gaga, èmi ò bá lè ṣe, èmi máa bá lò. Látúndé mi sí lọ, aláìlọ kọrin kọrin. Látúndé jẹ́ owó mi tán, kí n tó máa lọ, iṣẹ́ ló sọ fún mi yóò kú. Ṣọlá bèbí olóògbé lẹ́fà ariwo gbọ́ sí ẹ̀bí ẹ̀bí tó ń lọ lọ́wọ́. Látúndé mi sí lọ gbogbo. Ibi tí ń bá ti mọ ọgbẹ́ mi wá o. Aya Peters ló èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀, ọ̀gọ̀ngọ̀ ibi tí bá ti mọ ọgbẹ́ mi wá. Ṣọlá mi Peters jẹ́ kí Látúndé mọ̀ òun sókè fún ẹ nítorí Ọlọ́run wọn sà. Ṣọ́lí bẹ́ẹ̀ni ọmọ náà lọ́wọ́ bá yọ̀ dé. Hallelujah. Yabo mi sawale. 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 Yabo mi sawale. Yabo mi sawale. Yabo mi sawale. Kọjú pẹ̀lú ṣìnà jọ̀lá. Ìwọ kàkà yín pẹ̀lú òfò
Ọtí
máa ṣògbọ́n ọdún láyé. Àmọ̀tẹ́kùn. Àwọn ṣìkẹ̀ ló ń dán ẹ̀gì. Lọ́dún ẹ̀gbẹ́. Màmá nìyẹn o. Ayọ̀délé, ọkọ̀ ẹ̀dúdú, ìyàwó ènìyàn dandan. Òyìnbó tó ń kalẹ̀, tó ń ralẹ̀, tó ń talẹ̀, tó ń ralẹ̀, tó ń kalẹ̀, tó ń ralẹ̀, tó ń talẹ̀, tó ń kalẹ̀. Kì í tó jáde nílé, mo ti júbà fọlọ́run ọba. Onírè tó ń bẹ níwájú, àtẹ̀yí tó ń bẹ lẹ́yìn. Ilé ọ̀tún, ilé òsì. Ilé iwájú náà yẹ ọ́, ilé ẹ̀yìn. Kò kárí gbogbo ọgbà tán, lọ́lá ẹlẹ́dùn bá rẹ̀ bàbá. Ilé ògbó, kò kárí gbogbo wa. Ilé ayọ̀, kò kárí gbogbo wa. Ilé àlàáfíà, kò kárí gbogbo wa. Ilé àlàáfíà, Àlàáfíà kò kárí gbogbo wa. ilé àlàáfíà. Ló kárí gbogbo wa. Ṣé máa ń lórí ìlọ torí? Ṣé máa ń lórí ìlọ torí? Orin tó wọ́n bọ̀ wá. Ṣé máa ń lórí ìlọ torí? Ṣé máa ń lórí ìlọ torí? Orin tó wọ́n bọ̀ wá. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀. Síwá kí ló dé? Ṣílẹ̀kùn ojú rẹ̀ làwọ̀. Ṣílẹ̀kùn ọlọ́run mẹ́ta lọ́kàn. Òye. Ṣílẹ̀kùn àánú rẹ̀ sílẹ̀. Ṣílẹ̀kùn ojú rẹ̀ làwọ̀. Ṣílẹ̀kùn ọlọ́run mẹ́ta lọ́kàn. Wọ́n ní ká yí padà nítorí amúṣìkà. Ó kárí gbogbo. Síwá ọmọ ẹbí. Amúṣìkà tí ẹ rí yẹn, iṣẹ́ Olúwa ni. Ọmọ ọmọ mi ló ń dẹ̀ ní èèyàn mama ní. Amúṣìkà mi kọ́ bá dé, amúṣìkà ló ń dẹ̀. Amúṣìkà tí ẹ rí yẹn, iṣẹ́ Olúwa ni. Amúṣìkà tí ẹ rí yẹn, iṣẹ́ Olúwa ni. Ìwé tí yóò tó gbọdọ̀ ní inú abẹ́rẹ́. Ìwé tí yóò tó gbọdọ̀ ní inú abẹ́rẹ́. Iṣẹ́ Olúwa ni láti gbèrè ní tiẹ̀. Owó ọba ẹgbẹ́, ọmọ ọba ẹgbẹ́, àlàáfíà ló tẹ̀lé. Òkìkí ń pọ̀ sí ọmọ ọmọ tó ṣe jẹ́ ọba abẹ́rẹ́ lórí Olúwa ni.
bí èjì rẹ̀ ààrẹ ìṣòkun. Ó wà lórí ilé ká lọ wò. Happy birthday.